الناس بعد أبي فتولي وبعد وفاء إلي نورين محيي ليالي وقيس ذوي المحوني وبعد الموت يا إمام علي أبي الحسن المحقق الوصول بك أستجير ومن يجير سواك فأجر ضعيفا يحتمي بحماك ضعيف إني ضعيف أستعين على قويين ذنبي ومعصيتي ببعض قواك أذنبت يا ربي وقادتني ذنوبا ما لا من ظافر إلاك دنياي درتني وفيك شدني ماهلة في هذه عباك إن كان قلبي شكا لم يكن مؤمنا بكريم عفوك ما هو عشاك فليرضى عني الناس أو فليسخطوا أنا لم أعد أرجو لغير باكا ارتيو بينكو بينو ولا مباتي بينكو سوى على فليرضى عني الناس بقول يا كيانو أو فليا سخطو ماشي ويا كما تجيب لين توري وا أنا لما أعود أيجو لغير باكا أنا لما أعود أيجو لغير باكا إبي هو كان كمي تايا يانو والله Mito abatila yano taleto kubino. Ya mujri al-anari majariyano illa fialatu kudrati nadaka. Ala ya Rasul Allah ya خير مرسلين أسيما النبي عليك صلاة الله لا تتناها فيا فوز مصلى عليك من الوراء صلاة يا مول كون معك سماها John Tori Tanet wa Muhammad. I think I want to bag to your Kuyo Komachi Kedi Kejeke to run away in this scene. To my bed of a job in a room, also the open as a gira. But I said, no, Jojima. يا مبيحتي مصطفى قد طلعوا مكي بابا ولا جيادة
Bàbá ti a jẹ́ àmọ̀bọ́ kéwù ní ìmẹ̀yàn tí gbáyé rẹ̀ tí òfinú sórí ibú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyàn lè kéwù kó kéwù ju wà náà lọ. Bí o bá ṣe ládàbí fún òfò ní ìgbẹ̀yìn ẹ̀. Kéwù tó kẹ̀ ní ọmọ ọ̀gùn. Yóò ti wá gbàgbé. Ibíkẹ́ ìṣẹ́lá Yorùbá tó ń kí ní kàdá fi sọ̀pọ́ọ̀tì ẹ̀tọ́ fi ráyé lò. Kéwù ní wọ́n ké ìwò ní kejì lọ kan ní lọ. Ìgbà táwọn ọlọ́rọ̀ tí ìdásá yé ànábì gbọ́dọ̀ ti rí sẹ́jẹ́ ta ní òjẹ́ fún. Táwọn alágbára tí ìdá sí àwọn Umar tí wọ́n tí ìdá sọ̀rọ̀ rẹ̀. Kò tó kó sọ̀rọ̀ ń ta, kò fi àrí jíṣẹ́ rẹ̀. Wá sí ìwé àkọ́kọ́ bára ta wà ń bí àwọn ọ̀dọ́ àfẹ́rípọ̀ kan ju àlọ mọ́. Ẹ má gbà sọ kú lọ wọn. Ẹ fàyè lẹ́fà tó láàyè àsìkò yí ń bọ̀. Gbogbo àwọn ọ̀dọ́ ta bá ń gbé báàkì lé lọ́wọ́ para rẹ̀ ní ẹ̀sọ̀. Ṣe ọ̀rọ̀ sọ, jẹ́ kí kí wọ́n gbé ọrí fún. Ẹ̀rọ bá gbélé yín kò sáàfá àgbà tó ju ọ̀rọ̀. Wọ́n sì fi ti ń já àfá àgbà bí agbádá hàn ọ́. Ìdàní agbélé ọlọ́wọ́ para rẹ̀. Yà máa bí wọ́n bí mo ṣe tẹ̀fà kọ́dí òun yẹ. Zidu alayhi min as-salati wa akthiru. Bàbá wa ní ìmọ̀ wọ̀nyí ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́gà bí débi tí ń lọ. Àṣẹ gìrìgìrì ló pa ẹ mọ́ lójú ó bọ́ sọ́wọ́. Àwọn tá a wà níbí ẹ̀dákun. Àṣẹ ìyàmẹ̀yà ẹ lọ sí ní gìrìgìrì. Mo ti ń bẹ ẹnu ayé sábà yìí tọ́lọ̀ máa ṣe tó sí káṣù fún ọ. Ọ sì lẹ̀ mọ́lẹ̀. Àìdá ń páàmà ló bí kéèyàn máa ní kankan bà. Ṣé ẹ bá mọ nǹkan tá dáadáa àárọ̀ rọ̀ ọ́? Mo lọ wí. Ìyá kì í fi kàfá Quran. Ya muhibba Muhammadin anna al-habiba anna al-muhibba al-habibi ma al-habibi sayahshar yakfika fakhran ya muhibba Muhammadin ya muhibba Muhammad yakfika fakhran ya محبة محمد أن المحبة مع الحبيب سيحشر يا محبة محمد يا محبة محمد يكفيك فخرا وتفر النبي أيمن الرجل يكفيك فخرا يا محب محمد أن المحب مع الحبيب سيحشر أن المحب مع الحبيب سيحشر Yakfika fakhra ya muhibba Muhammadin mo to fara lebi to gbe ru o tu ori fari eni fari kini ya wa anna kini anna muhibba ma'al habibi sayuhsharu anna muhibba مع الحبيب سيحشر وهي لتما النار مع من احب
O to ni bari. Anna al-muhibba ma al-habibi sayuhshar. Ti o ba na ro dar kiyama, e to o feran le na ro leyin re. O to ni bari ko na ro leyin Annabi Muhammad. Wa ya kifini min al-aqibana jata. O to mi dar kiyama ko na je go fa mi lapa. Ke mu yo fa ka lo. Ilahu shira. O wa je go wa ni janna. Amen. Amen. Baba isom afa che so won na. Baba. But you are offering me the Tell me about the soul you will tell him. He was a to do a ye. Tonight you tell my little one, me. You don't tell me why they kill you. You run a jab, buddy. Tomorrow, maybe while they kill to meet you. Ni mo ba sun Isa kan be ti se ba se bo won da ko sita ile re eh ba ko to bi ya ti wa go ko fi ya ti hi o sa no ba yo ti yen afa wo ta ba ti sa se to rubi dada ora la janda to fi yen le o to ra yen yen la si ni la wa bi ka lu bu se ge mi la e o te gbe run ya adawo kero wa ya kifini min ali ubana jata o lo tin so bayi mo be so ya to so re ja ni loni to ro lo ro lu fa la ji agba ni mo wa baba lo pe mi ikanna wa atba mi baba se jabura ta lo fa sala esi ko ye ki le jade nu ilu suba ise to ki bo se ti kaluku wa tin lo waji ati mo leyin joko ti to ba ri be e gbo e deserve honor eyin le gba le ke mu gbogbo ati jade lo kaluku se to wu aka eyin le jile baba o da horo to ba ri be nti baba jokoti le jokoti ani ka fun yin lowo baba ya ki fini min ala qabana jata baina bada le basi da le ki won mo be nti fi ju alonu ila hisra al khata ma ku ku ju be nti oni le so lodo o ye ka na lojo kan laarin ose ta wa ma dai ma wa jo ta ni reti owo tori alaje wa ti sanwo fun a gbese loku ta le so tun da bi lo bolo ha le so ilu la san lo le ke u chemu aloko 50 million nde o la to da jo yin ti o fi pe iba sara aje agba ha le so tan ta le so tan eyin le ku se ta tun fi n ko ọmọ wa tun ba ko ọmọ wa a tun ko ọmọ wa fa ni ta wo le joko ti kaluku ati faka e ni so to ye ka jo ohun ori me ka jo ma se awo ole awa he ma ti ala ho e wa joko pa si le ke e tun ko ọmọ e ju a lo àwọn kan bẹ̀rẹ̀ sí ní fa wàhálà wọ́n ní kùránì tóbi bẹ́ẹ̀ ni ẹnìkan wá ní àwọn ọmọ wẹrẹ ju alukùránì lọ tí ò bá sọ ọmọ wẹrẹ tí ń ké mọ́ kùránì ò dà ọ́rọ̀ ni ọmọ wẹrẹ tí wọ́n ń ké mọ́ lójoojú mọ́ níyìí ẹnìkan ní kò tí ì rí bẹ́ẹ̀ ó lóbìn tí ń bí ọmọ wẹrẹ lójú kùránì lọ tó tún bí ọba máa bí mọ́ ní kí wọ́n kí láìpẹ́ wọ́n wọ́ Wọ́yá kìfìrí ni mi náà yóò fi dáná jẹ́ tán.
إله شرالي فتا ما من أهدى شيخ بابا وانت نوى إله شرالي فتا ما من أهدى أولا يوم ما من نوشي كاملا فا لكفيني من الوكدان ذاتا إله شرالي فتا ما من أهدى الأبروي إذا هشر علي أبروي وتامى من أهبا بيتو متوايا مباري بابا إلى قدم قل يا سنلي قليوا بنا تواسي البروغرام كالوك وانجا أتكي بابا انتي والي كورا راو If you know why, don't know about why, so much. Who does he need? Kill off, eh? Ah, one move, join me. The young man, I'll be with him, call our bishop, I had this Sunday, or your silly amuli. Why would open that up? Bellisani, of course, Cody. Bismillah yadinu Allah Akbar loju won en ba ni o si nkan ko ri nkan awari nkan ajaraba re ni dadi ni ba on ti wa leke oro to mo so yi ni ti wa leke na ba ni he moyi to ba ti mo ke to lodo baba wa o ri te mi fodu meji mo jin jare ni mo ko ayoku e o gba buro ni mo ko ke ke to ko wa si ma di رسول الله يحبان يقربني إلى أمان قربان ها تجيري بطاوها لكي أمان جانتو جو سورو بوا أطو بميري أمان واصولا فأهل الحب أنتم ما سواكم كم وافلو نبدا كم وانسبس لاجو دي أفادا تشو واتنا أكلا جي أبايا سي وولا نتيا ريني بي تي بابا يفاك وولو بي أه أه بي تاج وارين اللي واي بيسي كلو دي وسي سي بي تاج ريني اللي بيسي lágbóyè ta wáyà ìgbìta rẹ̀ nílẹ̀ wá gbé sí i bàbá tó lọ fún ní fàárí tí wọ́n se ibi tí wọ́n tí ìyàwó tó ti tún agbádá sí ní ìwèrè wèrè díẹ̀díẹ̀ àwọn tí a máa fi bọ́ọ̀nù táyà tí wọ́n máa ní wèrè wọ́n wà gbé owó ìyá bàbá wọn láti yẹ bàbá ẹ̀rí fọ́tò yìí wèrè فأهلوا لربي أنتم ما سواكم بابا فؤادي من مهبة لهم تربى ني مباي وين يبانا بيتي مفي واني ودو بابا يمتفي لوكيو يزيدي بابا لي أسو بابا تيري مريدي مبا Naba Mwawa, il y a pas Hassan Kadri à l'accordé si. Romba, moi du tout, moi. Tu vois, tu dois le voir, moi je te teach.
bàtà kú lọ́dọ̀ wọn abọ́sọ́dọ̀ sọ́fin ilẹ̀ nísàlẹ̀ bàbá sì lọ sí ìgbèjìlá ọ̀rọ̀ sí program kan bí àwọn dúró jàmídé bí ọba sì rí wọn náà ni ojú mi gbọdọ̀ rí nǹkan mú Fa'ahalu lihubbi antum mawsiyakum. What down my street, baby. Hello, hello, picture that I probably make you. Baba gbe no simulate be. Oro ti won so ngboro so bodi. E be be le le no kuma. O so oro kan simulate e mi na pe kan e. Ni journal lo. Asoro ti baba be so ni. Won ti ke yo tuka kan to so. Wadi min mahabbatihim tarabba mo wa se lo banjo kan o ko si so bi la ro di lo tala anu ani wa ti mo yi ofa ba wa ti ba so e gboro ma ji e ma ji mi e kan fu ku no le ki se mi no mo ti soro fa lana ni program kan ti mo lo mo ni ki se mi bí tí bàbá tẹ gbé nǹkan sí mi ládé ní iṣẹ́ lára mi ta lè mí èmi ò rọmọ díẹ tí mo jẹ láàrin àwọn asákéńké tọrọ sí là mí adọsọgẹ ò lẹdọrọ bá ìta ò mọlẹkẹlẹ hamd láàrin àwọn òròmọ díẹ ni mo ti ṣèjọba ayé mi láàrin àwọn àṣà lèmi ò rò mọ díẹ tí ọ náà ní bàbá náà ní àfà wà ní tẹkù alẹ lọ a wà nílé ilé èkó ibẹ là máa lọ àti sheikh mo ní rudi ibẹ là á wà dáago bíi tú lóru kíkálukú ẹjọ tó lọ wá sí ibà ibẹ là á sùn ààrẹ ní wọn náà nù àjẹjẹ yín dára àjẹjẹ yín ẹrù àwọn là á jẹ ẹyẹwọ ẹyẹwọ. Nílé Èkó, ibẹ̀ lẹ ń gbé ngbà náà, ẹ ti parí ilé kí ó fẹ́ wà lẹ́yìn báyìí. Now, Màkánù lèhó bí ẹ̀ńdàná sì kọ́ níbẹ̀. Ẹ gbọ́dọ̀ pé akálà àwa àtúrẹ̀, iṣẹ́ tí gbogbo wa kọ́ọ̀tì lẹ́yìn sí, kí làwọn fi kí ikú sẹ́? Tá a bá ti àpírísíèti yín, àjẹkẹ́ mọ rírì ilẹ̀ ìdógó tì nù. Kálukó máa tú kápẹ́ akújòkójòkó náà lára tí ń sì mọ ọmọ kéèyàn ń sá fún nǹkan ṣúṣú ni tó bá ti sú ìyàwó kó ń bẹ̀ kan náà ni ọlọ́mọdé ayé sú à nǹkan fi ń pò kó ń sọ ó sú ẹnu tómi ń bá sú ní bọ́ ọ̀sùn tí ara rẹ̀ nílé ó sú ọ̀rọ̀ kọ́ fẹ́mi ìlókù kì í ṣe pé wọ́n lọ lè ṣe tó ọ̀sùn tí ló sú ọ ti dán lókọ rẹ̀ ní ti dé bá. Ìhọ́rọ̀ àkùnmọ́ sírí ikú ọlíbá. Ilé tó bá sún ní àgbo síwájú ìta ni káàdì ọmọ ìyàgbẹ́lẹ̀ lórí. Òní bá ti ìyàwó ẹ̀sẹ̀ rẹ̀ bàjẹ́ lẹ́tùn oṣù ọ̀nà wọn sẹ́kọ̀ ẹ̀gẹ́ lórí ẹ̀. Ẹgbòrí olóòlù oṣù mẹ́nu. Wọ́n náà ní pàtì ibi tó ti jẹ gbèsè mu tó ló ti yọwọ́. Wọ́n yà kí fí ni. Kí bàbá wa Ṣéèkù wa pọ̀ lọ́wọ́ mẹ́ná bíbí ire. Ìgbà ọ̀nà jẹ́ tán. Bíbí ire ò ṣe fowó rà. Mo yí ta lórí igbá. Mo kì í. Ẹ̀jọ̀ àgbọ̀nà. Gbogbo ẹ̀yà àfà mi ni mo kí o. Ẹ̀ẹ̀kan dé lọ́rẹ́ ni mo kí àfà kéékèèké. Ìgbà tí èdè lu wọn ní yàgbẹ́. Ìṣe kéékè àfà ń lọrin òun tẹ́ jogún tóbi jù mí lọ. Mo ti wà bẹ́ẹ̀lú mi ìjẹkùn fún òjò dídì ìlú lọ o. Máa ṣe di asọ́kà náà di kọ́bọ̀rù tí ra ká o. Ẹlòmíì ò lè tu táṣẹ́ òmìnira bọ́ lọ láàrin. Òmìnira wì olóòtú àáfàá kéékèèké gbáǹdì. Ọ̀run padà wá o. Olóòtú wa. Fàkúrì tí àwa kò mú sèrè tó pọ́ níbà. Mo kí bàbá wa. Àwọn ọmọ ńlá tó kì. Fàkúrì fi àwọn akùnmọ́sírì tó pa ní dáa. Bẹ́ẹ̀
alágbàgbé ọ̀nà yóò bò ní jẹ́ yóò sì jìyà lọ́la. Ẹ kú tọ́jú wa kódà wọ́n tún kọ́ ọ láṣìírí. Pàtó ti mísúràde àwọn ọba mi ti ti ń sinmi àṣítàrà àwọn akókòtìrà fún mi bá ó tún wò yìí tún wò yìí tún wò yìí. Àfa wa ní àwọn oṣù fi borí bọ́ fún ti máa kọ́ ni kì í ṣe pé oúnjẹ tí ò jẹ gbọ́dọ̀ tí ni máa mọ́ ni bí múṣu ti kéré mọ́ náà wà fún bá tó bẹ̀bẹ̀ ọkọ̀ ìyá rẹ ni. Ẹ ṣeun ọkọ̀ ìyá wa àfa tó kọ́ wọn ní kéwú bàbá àfa wọn àti bàbá dáàdì mi lọ̀rẹ́ níjọ́ tí ṣe ìbúrọ́lá sí kálùwà tí iná sẹ́ nínú ilé bàbá rẹ̀ lọ ké sí wá fi wá pa adéyókò wọn bẹ́ẹ̀. Yàkì fi ní ìdílé ìbánẹ́jọ́ tán. Mo kí bàbá. Ìdá àṣọṣọ́rọ̀ àálí. Mo ń tọ́jà. Pátá màmá ni àhẹ́pẹ́. Mo kí bàbá onínkan. Mo kí mo fẹ́ kí àwọn méjì tó tẹ̀lera wọn. Lisanu ṣeyẹ àti Khadumu ṣeyẹ. Khadumu ṣeyẹ. Orúkọ tẹ́ ń jẹ́ o. Ẹ méjì adìbò rẹ o. Ẹ kọjú sí mi. Ilé òróró ṣé ká dìbò rẹ. Ẹ méjì adìbò tirẹ̀ ní ẹ̀fẹ̀ gbà fàlàjẹ́. Kámẹ́ntì. Ìdá mo yọ owó mi kú Khadumu ṣeyẹ. Ìdá kẹyàn owó kọjẹ. Àwọn mi ò rówó kọjẹ nú àfa. Wọ́n ti ń sọ àfa lókè láńgbòdo. Wọ́n ló kọ ọ̀rọ̀ àwọn àjẹ́ ló jẹun jẹun. Wọ́n kọ́ òun sòrò kò. Wọ́n ná àwọn àjẹ́ àìsàn. Àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ tí mo bá sọ àmọ́ wọn gbọ́. Mo ní àgbòrò orí ẹ̀bá mi ní Offa. Ṣé níbi tẹ́ ẹ̀ lọ́nà níbi táwọn lọ. Mo ní àlọ́ wá ẹ̀yà kan tó láfa máa ń yami ṣe mo kí bá àlá. Mo ti yí àhádà. A máa ń yí yami ṣe. Sọ́wọ́ yẹn ní àlá sọ̀rọ̀ tẹ́ mo sọ̀rọ̀. Kò fẹ́ fà á tẹ́yìn wá bí i ajé ajá náà sì. Tẹ̀mọ́ ò dámi lóhùn. Ẹnikílẹ̀ ẹ̀ dámi lóhùn sí. Ẹ dákun ẹ kọjú sí mi bí. Ẹ ti ń lọ ọjà ọba. Ti ń lọ straight. Àtẹ̀tẹ̀ ń pè ọ̀kárẹ́ o. Ọ̀jẹ́ o. Ta ní kọ́ débi ti ń lọ. Ẹ ti kí nǹkan bí wèrè tí lè sùn wèrè lọ́jà. Wọ́n ti kájà ńlẹ̀ torí wèrè ni. Mo ní ẹ̀kọ́ ojúmọ́ tẹ wá sí láyé ẹ ní àwọn àlúùlù là ayé sí ohun nǹkan tó dáa ẹni tó pìrìsẹ́ǹtì ẹ ni wọn ò rí ẹ̀gbọ́ ẹ̀dámi lóúnjẹrẹ kí wèrè ó ká so èèyàn nílé ìwẹ̀ kọ́ wá sáré tẹ̀lé kí lè méjèèjì wá yá o. Ẹni ó fọṣẹ jáde àtẹni tó máa sọ lọ. Wọ́n ní mo rìn gidi mẹ́rin. Bá máa sọ yóò fún ọ tẹ̀lé mi lọ bá tó. Mo wá bẹ àgùrọ̀ wí. Ṣèbẹ́ yẹn ló wo síde Alice sùn. Níbi tí a gbé sí. Ó sọ̀rọ̀ ìyàgbẹ́ sí ẹ̀pẹ́ ẹ̀bẹ̀ ọlọ́run kó máa gbóbi ajá ni.
ẹnì kan ọ̀rẹ́ fẹ́ nogún ẹni ọlọ́run kó má gbọ́. Kódà táyé bá ń wọlé lórí lọ́wọ́, wọ́n gba dàda àti sí lórí. Wọ̀lọ́wọ́ àńdà àhálà ìlú yìí. Ojúlé pẹ́ sí ni. Sọ̀nù ò sọ̀nà họ. Ojúlé pẹ́ sí. Wọ̀lọ́wọ́ àwọ̀ mú iná fún ìsìlá ìrìnà. Ṣèbí wá ìsìlá wà lọ́jà. Tẹ́lẹ̀ kan dé jọ́nà àáfàá ìlú kan. Bí máa ń fọ́ gbọ́dọ̀ ayé àgbà. Ẹ̀dì kàmáàlì. Ẹ wà sí àgbáyé. Ojú kan dàrọ́ ni. Tọ́pọ̀ bá ti ẹ, ọlọ́ púpọ̀. Bàbá ní òkú. Òfin ilẹ̀ òmìnira àná hajj bá ní ọ̀sán alákọ̀ọ́dẹ̀lẹ̀ òkú ni. Ó fẹ́ di wèrè bí ti ẹ ní àfi wèrè kọ́ ẹ̀. Kò jókòó síbẹ̀ yẹn láti parí wá sí ọgbọ́dọ̀ náírà. Gbọ́dọ̀ fọjọ́ náà sí ìtàkọ́ sójú tí a. Àrọ́bákọ́. Gbọ́dọ̀ fi yẹn sí ẹjọ́ tí ló wọ̀n níjọ́ àlàájí àgbà kò ní ní màkàwà tí a wà. Wọ̀lẹ́ àńdà àhálẹ̀ ìlú sọ̀nù ọ̀rọ̀ sọ̀nà họ. Bàbá nì, a wà nínú yàrá wọn jẹ́ ọ̀kọ̀rọ̀ sí bí ẹ̀jẹ̀ ìdè. Ẹ̀rẹ̀ kan wá lóun pa mí sọ́dọ̀ wọn. Ó ti fẹ̀yìn gbalẹ̀kùn lọ́dọ̀ yìí. Wọ́n lé bọ́ọ̀dù mọ́ kò sí sí wíńdò. Ẹ mọ̀ láti ọdún náà. Ọ̀dọ́ tí mò ń jẹ́ àfá mu ìdí tí mò ń kírun fún lọ́wọ́ lágún. Tẹ́yìn jẹ́ pírẹ́sìdẹ́ǹtì àwa táwa pé nílọrin. Tí wàhálà dé. Ẹ mọ̀ rántí. Mo nílé tí mo lè fi séńjọ náà. Gbogbo nǹkan wà. Kí ó ní mo jáde wá ká jáde wá àṣírí ká. Tán bá bá mi ti tó mi. Ṣùgbọ́n mo jáde wá kí ó ká. Torí kí ni kí wọ́n bá jẹ́ ẹja anú kànga. Mo wá délé mo wá sọ fún dáàdì mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sí mi jẹun. Alájí ni ọmọ ta ni nílẹ̀ yìí. Mo lè já gbàgbé ẹ̀. Ẹja dínkù ẹja gbàgbé ẹ̀. Ẹja dínkù rẹ̀ oríire kan ìyá wa níbi tá à ń lọ jìnnà. Bàbá dédé àsìkò tá a fi ń kọ́lé tá a rà mọ́tò yìí. Lára jọ́ sí ń kéwká tí wọ́n rí ibi já tì. Wọ́n bẹ ẹlòmíì kó tó níyàwó kó tó bímọ ni àtọ́ ti fẹ́ẹ̀ tán lára rẹ̀. Ìyá má ṣe bẹ́ẹ̀ inú ọmọ ọmọ lóye káwà fóbi ìtìyà. Kéwù ni ẹ wà lọ, wọ́n ṣerú àáfàá lọ ni. Wọ̀lẹ́ àńdà àhálà ìlú mi sọ̀nù ọ̀rọ̀ sọ̀nà họ. Wọ̀lẹ́ àwọ̀ mú iná fún ìsìlá ìrìnà. Ọ̀ ní fúrúgàmù kan lù kan bẹ́ẹ̀ ní dákọ̀ bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ kan ní bàbá ìmọ̀ àgbà fún ṣéhù. Yọ àlùbáṣírù. Yá àlùbáṣírù. Ọ̀rọ̀ tí ó bá sọ mo wà ń bẹ̀ ni o. Mo bá ṣe ọ̀hún bí kò dùn mí ni. Fàmúlé ìtumí ọ̀lẹ́ bàṣírì sùúrà. Bàbá kan fàlàwà níbonú ni. Ódà, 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 ódà. Kínúwí, kínúwí, kínúwí. Bàtà tí ó sọ ní mẹ́ta mẹ́ta ìrìn ní máa sá lọ, máa sá lọ. Bó ṣe bẹ̀rẹ̀, bàbá kan bú ẹni bó ṣe bẹ̀rẹ̀. Ẹ máa gbé tó lọ. Pẹ̀lá ìlọ kọ̀nà àìlè bàṣírù bí mo jà tí. Àwọn ọ̀dọ́ àfà ẹjẹ́ ronú pọ́nà kan sànù wa ni. Gbogbo aṣọ táwa fi ń ṣe wọlé ọba bá tún bí orí wọ̀nà yídù. Làwọn ọ̀hábù tó wá. Bàbá. Wọ́n ayé tùdá àkàyà sí rẹ̀. Ẹ̀rọ́yìn bẹ̀ níbi ẹ̀ní sọ́fò. Ẹni tó na kárí bàlẹ̀ àkọlá ìgbòho bí. Wọ́n lọ àná àhálà ìlú mi. Kọ́pẹ́lá wọ àfà. Sọ̀nù sọ̀nà họ. Wọ́n sọ ìmọ̀ ni. Ẹlẹ́kan ẹ̀yin ìyá wa, ẹ̀fẹ́ lé mi ń bí. Ẹlọ́tọ́jú ọmọ yẹn. Àlọ́mà ti ń kẹrìn ìdìdì ẹlọ́tọ́jú ẹ̀. Mo fọ́lọ́ mi ọ́dá.
ولو أن أهل العلم صانوا صانهم أي أفهمي بقوة أي أفهمي مكينيو تواني فرونت لاي أجب تاوهو مكين جمعي لنا نعم كسوة تراي وتافو ليو أما إمتاتي يتاتي وامو أعبادو سنتارا ينسي وان What is planning him? At Yatosa Kunu. You may not call any more. I do more my own. Will I call him? Oh, I'm a loony. Laro, Brafa, Tiosilada be. Be a fat in beating by a word that why Yogi, who are one brother, he kept at 1 feet. One little pain on Titi. When he killed what? You will always see me become moving at a condo. What I vow to at your good outdoor. Oh, Slava, you know, you're a beer with all your food. I saw a cloak in your game when you saw. Hey, damn, you know, you're a beer, I'm the way. A pesafu ni asuba ni ah na wale kwa ndoto kazo kule da fu won die gbo to so lale ana ki wa lu baba mi ki lo die le ma mu fu gba to ri nu koro si o ba ti joye agori ni puru ni assalamu alaikum bali janu e ka fun vote of no confidence mi pe ni si ayo ni le ma mu ta ba si le oyo ani kirun leyin e mo so da I think I'll be back, but we'll be down far. Baba, Baba, Bob. Carry Kappa, you have the jar far. Come along, far, boo, you whom? You may know, Baba, so I can. Well, I'm not going to be a woman. You be a baby, my to be the money. You must be a good daddy. وما لفخر بالعظم الرميم وانما ايبو تجي رهين وو ايي تي كو انجه او تي انترست نو يي كوبو فخر الذي يبدي فخر لنفسه وما يجد فخر قبل أولي ولم تفتخر فخرا جديدا بغضو يا قرويني سبحان الله جبي الله أكبر بابا جبي واني تليني Ah, what a boy like my boy. Little girl, can't come with your room. Kaki, get us so any. What did you tell her? Look, I'm Maruka. Oh, me, what I'm kidding, you go to Tampon, and you can't marry your mind. You know, my baby will let you marry. And you call Baba Tobi, you don't want to buy it. لا ملك مال الإنسان إلا ابن يومه ألا ما تجلى يوم يرمى أنفه وكي أفا بقوة لا ملك مكالا جيادة مال الإنسان بابا لا جيادة إلا ابن يومه Baba wa laji agba la ma tajalla al kamali ya huwa al awana amsihi tebe fe ti mu so ra la ma tajalla baba wa ru ya huwa al awana amsihi baba tu mo so ra bi sit so bi you know Allah mal fakhru bil azmi ar ramim wa innama Emi o mo odo baba o. Ama ah! Bi ba se pe sara kenke.
ti a ba ri to le result of you die o ma le ran won ni toju toju tenu tenu ton ton wa atima tima ori kon se dale allah e ti e se nene mo mama yo sabosi wa bil haqqi anzalnahu wa bil haqqi nazala odoro mo wa fi gbe si ana si gbe ya bo mi wa ma fakhru bil awli ramim hayna ma e solo ma الذي يبغي فخر في نفسه وجعل جواب يا رجل يا بوين او جواب في مجو في ستارت جواب ري او فو باجو اه او غبي يا بوين كان تو ديلي ايان وا لا غروي ايوجي ماما يوبين يا بوين وما يجد فخارك بالاوالي اما هو تو با جو بابا ري تو جو بابا بابا ري بچا وا لوري بيدي بابا ري لو غادو يا ري جو لو في جو بابا ري تو با سو بي تي يا لو دا بوبو جو ايلي يا لو مو جو بي يي دون وا سو مي لو ني ني ان با سو نا تو لو كانو كو ما في جو ايران يا تو ني كو ايران لا غبا جانو ابي ما يجد افتخارك بالأوالي أها إذا لم تفتخر فخرا جديدا على أقرب يقول جوكي okay. ورتبه يوسوس لو أن أهل ولو أن أهل العين صانوا صانهم ما في باتلوس جلابي kí lè gbádùn ní ká máa pọ̀ lórí lórí social media àwọn ọ̀ṣọ́ ìmọ̀ pé bàbá àná kógbè orí àtàn ẹwà gun orí ajá mọ́ tẹ́sẹ̀ ní òkè ní o kí la fẹ́ lò ń bẹ̀ gbogbo bàbá tó bí àkùnṣẹ́ tí ò ní tíra sí rí wọ́n fọgbọ́n sí ni kò sí pàdá kò sí ìtàtúlé wọn táàrí tíra sí rí èmi ní kátó àlájẹ́ ìgbàdọ́ tó dẹ́ta sí rí bẹ́ẹ̀ a sinmi wọn kò fún wa tún dẹ́ta sí rí mo ní lọ bàbá tó sì kó fún mi ni tó kó fún mi ó wà tó jẹ pé bílẹ̀ bá fẹ́ da agun tó bá ti wí àwọn okọ as far as that káfí káì. Wàlọ́ ànà àhálẹ̀ ilmi yìí. Kí lè wá ká? Bọ̀dọ̀ tí ìpọ́lọ̀ ní kẹ́kẹ́ tó máa pé gi. Kẹ́kẹ́ tó máa àfọ̀ wá àwọn ọ̀fọ̀ tó sọ́ọ́sì lè káàkiri lọ. Àwọn nǹkan ṣe nì, kò ní ìdíkà béèrè, ó yọ wọ́n mù. Bàbá tí a máa ń bọ̀ wá forí jọgí. Ha! Ìtúmọ̀ ìwà ni bàbá ẹ̀gbọ́dọ̀ ṣubú. Ògùn wa ni yéé nǹkan ṣe wá èyí ni ọwọ́ ló sọ pupa ọmọ ìdí títí ẹ̀rọ bàtì ọ̀hà kọ ọmọ ìdájí kí lọ́ pọ̀ ṣe kí á mọ̀ lélẹ̀ nù. Wàlọ́ ọ̀nà àhẹ́lẹ̀ ilé sọ̀nù sọ̀nù. Bàbá ẹ̀yin ni wọ́n sọ̀rọ̀. Wàlọ́ ọ̀yọ́ òun fi inú fún sílá àwìn náà. Tọ́wọ̀ fún ọba gbígbí wọn fún kéwù ni. Ẹjọ́ mo là á fòtò lọ́wọ́ wẹ́ẹ̀tì fúláwà ní olówó. Báwo olówó ṣe tó ìránṣẹ́ wa ní ẹ̀jẹ̀? Tó ẹni tó rí kíni? Tó bá gbà wá láàrọ̀ tára bá tu ẹ̀ bára bá ní ẹ̀wọ̀n pàrọ̀ alábọ̀. Ṣèbá sùpò ṣèlú ní tó ń bẹ̀. Wọ́n fẹ́ máa kànlẹ̀ ọ̀gbẹ́ yẹn fún àlẹ́ ní sùúrù. Tírípù tó yẹ kẹ́gbà rẹ̀ ẹgbà tẹ bá jòkó lé yín. Láà tó ṣe pé ilẹ̀kùn ayé ti mú ẹgbẹ́ wọn rí àwọn ìgbádùn. Wà láì mo tó tún sọ pé wọn rí àbùkátà wọn bí yá wọn ṣubú láyé wọn sì gbé lórí kìá mọ. Àwọn tá a sì ń tẹ́sẹ̀ ní òkè lọ́wọ́ atúkọ̀ lọ́ọ́ bá wọn. Àwọn aṣọ àdìgbà rẹ gbè àfa àpò ń bọ̀.
on ba won yen gidi soro lo iwo lo fo tuto lo gbe folowo le o se fun ya re ko ni mo to lowo de ka to lo gbe en tu ka mo le won ko to re afa wa awon ko lowo kan sa giliti di wo re mu baye ba le fun oran ti mi wala azamu tabule awon afa gbe imo to bi ni inna fu sila awiba eje ri eburo wi ewu bi te gbe imo to bi de pelu eji adaba to sin ewu ya gberegba to ran wa de mole fun yin nigba ti ri quality ti mo so njo si lara yin abi npe yin o npe pe kai ẹ kẹ ti bi ebu ga to ba si ga yo wa le kẹrẹ ti o ho leyin re o yo lo se lu ni ti ma campaign elere yan 1 million to ma ho ajo te ka oju 100 lo die la pupo na pe die lo ma down nti o ya wo lo se lu ni a to ba tele leyin na igboro the sense of people no one don tell you na yi pe ni ah arero o ba rero eyan ko oto le yin oto le ro ero to npa eyan ni nkan wala azamu fi nafusi la awrina edlaimu wa eji ka afa okun ara wa le abuku ta fi kan ara wa eji poju ah pọra wa le ma to ah ti e so case mama ka ka ti e demonstrate mi ma ko si ma afira daada afọ wa lo jala kala ka pupa yo agbo so so sabi te kala ka pupa owo na ki ani ba ba se popo ni o so le to je e wa copyright je mo so le je ba je a lori social media samora la je agbara bẹjọ fẹlẹ sábọdọ bulala ayé sì wọn wọn jáde kò sẹni tí ó tóbi nínú àfa àti ọ̀nà kó bùkátà wá bá ilé wọn kan kó bùkátà ni mẹta ní àfa ọkàn bẹ náà wọn àfa ṣẹgbọdọ adá báyìí àwọn ti hàn kàlẹgàrà gẹgẹ bí oúnjẹ tó gbé bí bá pa á lára tì wọn àwọn kan bẹ kàdùáwà ogun ni wọn bí o bá rìn ànídọdọ wọn ẹgbọn dáadáa báyìí àkàn bẹ nínú wọn kàkínú kàdáì ọkàrí àárẹ ni wọn ẹtì gbọdọ súntọ wọn tó bá dá ìmọ̀nà ló sì bàjẹ́ ìwé ni wọn fẹ́ jẹ́ mẹ́wọ́ àfààrùn akókóró ẹtù wa kọ́ lásán torí ọjà àwọn ìyá tó gbé ìmọ̀ọ́nì wá gbé bá abẹ náà ní àhà kájọ bẹ náà jẹ abẹ yẹn sọni ló ń rí ìyá rẹ àwọn ọmọ nínú orí ò sí rí sọni fátabẹrẹ ọmọ ní òsìsì sọ wá lè kí mọ́lẹ̀ ká fún ẹni tó fi pa kínní rẹ kó súnmọ́ ìyá rẹ ẹwẹ́ ẹni tí ń kó ìmọ̀ọ́nì wá bá kú fún ìyá bá kò lè rẹ. Ilé ọlọ́run fásitì kọ́ọ̀lù wọ̀dà máa ń tọrọ. Ìkúnyù Fọmọ́lì Mórí Dùnà òun lọ sàkánù. Kò ní lè ní fọ́rẹ́sì tó dàbí àlá. Mẹ́ta tí ń kí lo lákàtí mọ́ra rẹ̀ ọlọ́run obìnrin kan tó jù bá lọ. Ṣùgbọ́n ìkàlẹ̀ yìí lọ bá ti ẹ béèrè ojú ìyá rẹ̀. Ilé ọ̀rọ̀ ìfọ̀sọ̀ wàdà máa ń tọrọ. Ìjùbọ̀ ẹ̀ ní parẹ́. Fọ́mọ́ Ali Mori. Ìjùbọ̀ ẹ̀ máa ń sọ̀kẹ́. Kí lọ fẹ́ lò? Tẹ̀lékọ́ lọ torí bàbá odò. Ọ̀ní ó pa ọjẹ́. Ọlọ́run òbèrè tó lè bá lẹ́bùdà alákàá méjì ṣíṣó. Àwọn òkò lẹ́wọ̀n yín o. Kẹ́mọ́ tó ní ọmọ kó nǹkan lórí àrò orí àrò lògùn ló sì dà sí ni o bí ẹ̀ torí wa ti ń san kánjọ
You fara egbe, you fara edi. Eni to ba roku oni, you fara edi. Ami yo fara edi, you fara edi. Eni to ba roku oni, you fara edi. Balango, taba ni zibi ama tonye. Fakabane, ito mo lodu ni o lo. You for my radio, you for my radio. You for my radio, you for my radio. Ani toba okuri, you for my radio. Kamu ni kujio ndo roi la kuma la sapa tini ndo riata. Ari kujia tibale toma. Inti kujia. Kapi lengi bofoni. Allah is strong. Come on, what am I on for? You fire no. Family, money, you are in a home. Baba, what is that? What to be done here? Oh no, you fire at it. You are so full. Daily kula. Hey, what an experience. فكلني انا وكلنا حزن دعيل كله دعيل كله سافا ولي قال واني اللي راجو قدي به تستري اويتي قول قول وغنبيا Emi na do do ko si emi no gba dabia da ai kula jamal wa anisbihi sati makade ni atainaka labbainaka jinaka rabbana ilaika harabuna wa la wana ma tarajina Tumati taafu kaba, yusu ma madaru lalari. Ome ni ogoro gulo wale kwada. Ogoro gulo wale kwada. Faya sahibi mamithiluna fima kamina. Fima kamina? Wama onga aladhi kodina la mama nolidina. Rijala wa rukibana ala kulli dhamiri wa bi kulli fajjini amikin atayna Ibuji oke Eje kanyi Atayna ka labbainaka awa kanayi oda usmanu leyi usmanu emini tirare abi moro ni usmanu le wa lowo ti la wa lowo ti nda to so nta ti a fe ba jiya mo lawo ese wa se alagbaja lasan oju wa to tira seyin gold digan lolu me mo leyi mo to so Then I only want to condemn Goldie. Only tell me what it is if I read or sort of visit. A more condemned is about the magic of Badu.
ma se mi wahala re era le yin ni wo na mi wahala do mo afa re ni si mi ki ri ti bahili kula wa anis ni tastare re ni si mi le kan si fa kula ni ana o mi wa ani to like ni ba fa re oni gba owo ri to ba to mo le yin oba to wo mufti ah ola lo gba mi le lo re a fe gbe lo mo le kiri je be baba lo yi ko ba ju bo da e kula ki so ko to wa lo ki fa re wa anes ni ta stare ba ju ke bo da re ni أخبرني أنا وكل حزن والله ما يجنوا من هذا الجرى الذي فاستوى شنو هذا ودمعت جماعة نعم مريم لوجه كاملة فما لي مريم هنا يوم سكن فما لي مريم هنا يوم سكن لله فاسكو ودا ترك تمبر باس واس من النبي فما لي مريم اي بك ودا باس ساتا نبا فما لي مريم رجب دون ما سكن تعال نبي كبا با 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 تعال اسم مدينه الشيخ Ẹgbẹ́ parí. Ẹyìn lè bá mi lọ lórí tẹ́lẹ̀. Ẹgbẹ́ àtà rẹ̀ káàkiri bí kí wọ́n mú ní ẹmọ ẹja parí. Ẹgbẹ́ wo láì lọ yìí. Ilé ẹlọ́ bá ní kí n rí àwọn síbùdì nìkan. Lọ tí a pàdé wa, àrọ wa ní ìdìwà lọ́dọ̀ yìí jẹ́ náà lóhùn. Àwọn ìfẹ́ wo lọ wí. Báyìí ni kò ń là. Wọ́n wò tó wà níbí. Gbogbo tí wọ́n fi jọ Ọlọ́run, báyìí kò là. Lọ gbé sẹ́gbẹ́ kan. Wa anis bihi tasari ma lo bo lo se faji wa ye tasuba ana ula ilaha illa ana ula ilaha illa Allah umba lu bandiri baba yi wa me ọmọ ẹkùn nǹkan sí mi lánàá ọjẹ ń dalẹ jẹmọ lọ tí ìbọlọ nàájú dé ọkọ ló fẹ lásídẹǹtì wọn ni ògún ò tó ọba ilé yìí ọsẹ àgbákò ń tọ pé kẹyìn ọdaràn tó ń tọ gbàgbọ lọ pé bàbá mọ́rùn-ún báyìí ti padà lẹ́yìn rẹ̀ o wọ́n ni wọ́n wọ́n yẹn o bàkà wá kóra ọdẹ lórí jù ní ayọ̀kùn mọ́ wọ́n yí pọ́npọ́ bí wọ́n tún ta ti lóru dẹ́kun wọ́n kan débi tí mo wà fún kan ní ọlá ẹnu tí ń yà bá ata kọ sí ìlú gbọ̀ngàn jáde wọ́n sì gbin náà ìtàn bàbá wọn máa ṣàgbọ́n yẹn máa sọ pé ọkùnrin kan ní kí lọ́ọ́ fẹ́ rà ẹjẹ tó ní gbùdáwó rẹ sínú ọrọ tó fún láyà sáà kò sí ara mi mo ti rí njọ náà ṣe rìpọ́tà náà padà ni wọ́n á sinmi ni wọ́n tún kọ̀ tí ni tí a bá lé ọtún ọtún ọba wọn àlọ gbé lórí ọmọ rẹ wọn níjọ serious ní school ibi tí a bọ́ ti sinmi ti yẹ ọmọ rẹ wọn lámà kó pọ̀ láti ṣe gbogbo sàfi lọmọ tó rántí ọmọ tó rántí orí ọmọ rẹ ó burú náà. Mọ̀ ká sí ẹlẹ́rú ní ẹ̀dí ẹgbẹ́ ìlọ orí ìjẹ̀rẹ̀ à. Báyọ̀ ní kúlà wọ́n á ní ìròyìn tásítàrí. Ọwà gírì ọjà yóò fa ọ̀rán tí ọmọ rẹ̀. Ọwà tiẹ̀ kó pọ̀. Ọ̀rẹ́ ètò sẹ́yìn ẹ̀bá wọn fi kùmọ̀ dánwò. Wọ́n lọ dín gírì àfà ńlá ni ọ́ kò sọ́mọ rẹ̀ tó rí mú lòdì. Bẹ́ẹ̀ ti nà rò àkọ́bí mi lọ́kùnrin bẹ́ àmẹ́ ìlé mọ. Báyìí kò ń là. Tí n bá lọ́wọ́ àṣìwọ̀n ni lọ́rọ́ kò lè mọṣẹ́ tí n ṣe. A sì lè gbàgbé ọmọ sílé kò ní jọ́à. Yóò wọ́n gẹ̀fìlà ká ọmọ afáàlá ni mí.
mo wa lo si abije nijori mo wa ni ki o gun oko le emi a complain o wa gun oko le anama ba jo mi di abije o ti duru ju aso lo o duru cream ele ko wa na mo o me kiri ju ona te ji orin lo mo ni ti ba bo lowo ni o fi appreciate yo mo wahala to di mi ri ki to rowo mo le je wa no plane lo mo jare ko se dede a pura wa ni tahili kula wa anas bihi tastari fakulu mi ana wa kulu mi hazan lo da kita of siri ta to kita wi le ko baba baba nabi yusuf o te ba wole mo wole loju kan na ogun le ropa ona to to le gba wole ẹni yóò máa lọ́wọ́ sílé àyẹ̀wò báyìí lè kó ń la wà á ní ìsinmi dáàtàrí. Ṣọlẹ́ Tíráwùbá o, pẹ̀lú àwọn ìbá tẹ̀lé mi ọkọ̀ kan, ọkọ̀ tèmi ọ̀tọ̀, ọkọ̀ ọmọ mi ọ̀tọ̀, ìmúyẹ tèmi jẹ́ orú ká ẹ mẹ́jẹ̀ kó báyìí. Àsórí èèyàn gbọ́dọ̀ fapó, tí màá sì wá sí wa nínàró ẹsẹ̀ ló máa gbọ̀n, wà ní sọ́wọ́ iṣẹ́ bàbá rí magbon ni wa naira o sabi awon mi lo fun ki lo de ta fa o si le to ma re o le gba ke fo ma ke egbu ni awon igba ta ri la ngba tegbu teresi ori afa na buru o wa ko omo re to le ko mo ni ko ina tu ti o se le gba quran fun an e to ba je ile mi ko ma gba na le to ba de nti e ah o ti run nu o go now bàjẹ́ ẹkọ yìí lè fi sẹ́jọ kò tí ẹgbẹ́ fi lọ́mọ aláàjì àgbàká tẹ́ máa yẹn jù olódòdó ni a máa ń sọ ẹ̀yà àfà ẹ ti wòran jù kàrẹ́sì dé olóògbé tó bá dàgbà ń fọ ní ilé àwọn tọ́lọ̀ bá pa ọ ní kékeré ńkọ́ ń tọ́ bá ṣe fún nísìnyí gbèrò ọjọ́ alẹ́ àbúrò àtọ́lọ́ ń sábẹ́ ńgbà tí ó pa ọ ni ọ̀tí lọ́rẹ́ rẹ̀ tó ti pa aládùúgbò yìí gbọ́ ọwọ́ tó dúró lẹ́wọ̀n oṣù mẹ́fà tó gbọ́ ìgbóyè àtọ́bẹ̀rẹ̀ rẹ̀ gbé ẹ̀yìn lẹ́nu wá sọ̀rọ̀ ṣé kálukú tí wọ́n fi títí ń ṣe rárá báyìí ó burúkú dùn kíyàwó àfa àkọ́mọ́ mà níyàn tó lè kọjá mọ́ dásàrá tún lẹ fún ìyàwó rẹ̀ gbogbo òkú tó bá kú lọ́fà ìyàwó mi ní wọ́n wẹ̀ lóbì ìtọ́jú ọwọ́ sí islam ìyáálé ní òwẹ̀ èyí tó bá kú ìyàwó ní òwẹ̀ mo ti pínṣẹ́ fún ọ wọ́n kò ní àtọ̀rọ̀ ayẹ́kọ̀ọ́ kì dáadáa ẹ̀yin òbí bẹ̀ mọ́ ẹ máa fi ẹ̀pù yìí ìyàwó àfọ àwọn abúra bíi ọlọ́mọ ilé àbáfin bàtà bàtà bíi ẹ̀bọ ra o ìwọ ọ̀rọ̀ sánlẹ̀ ní ọdún ọwọ́ abú agbádá lẹ̀ wèrè wà dàdó wà kówó rẹ̀ ọ̀ lé jèrè torí rẹ ní òbí fún ọ òfò ní òbí èyí ẹni wá sọ̀rọ̀ àwọn ọkùnrin láàyè ní àṣà ìtọ́ni ìrọ̀jì bísí láàyè rẹ̀hámà rẹ̀hámà mo múra lérò afọwọ́ ìtumọ̀ túnmọ̀ náà ibi tó ń wà mí lọ́nu àtúntàn tọ́kọlùkọ́ náà wò ó wájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ́nu àmàlà ní ìlẹ́kọ̀ọ́lùkọ́ bàbá bàbá mi ó fẹ́ da fírì mi tó bá ti yẹ àyà lójijì afọwọ́ ìtumọ̀ túnmọ̀ náà nítorí láti wà gbádá yóò ṣòro nù. Ẹnubọ́jẹ́ wa gbọ́dá kékèké, àbúrò mi nìyẹn, ẹlẹ́yìn àbúrò mi, mo nà pàdù sí ẹ náà, àti lẹ́yìn sọ̀wọ̀, ọ̀nà ìwà ìdìbò sí àyè, báyìí. Torí máa ń wẹ̀ lò, ó sì fẹ́ràn ọgbọ́n máa pa aláàgbà bẹ́ẹ̀ ní pọ́n tí máa ń tà ó rẹ̀. Afọ̀rọ̀ ìtumọ̀ tó múnú ọ̀nà àwọn tó ń
ta ba ti ko mi legbon yi oko ya ti ele mi am nahnu khaliqu ile so ko ma bien Mọ̀lọ́wí. Afọ̀rọ̀ ìtù máa tí mo náà. Tí mo sì fún ẹ̀tọ́ wálé mi sọ́kọ̀ ọ̀hún. Má sì jọ tí wọ́n mi sí ìyàwó tí mo ní sọ́kọ̀. I'm not sure. Kí la wá sí látọ̀fà? Afọ̀rọ̀ ìtù mẹ́ẹ̀ tó mú lónà. Bàbá mi, òun náà mọ̀ náà wá kó. Ẹ bá ti pa ìwúrọ̀ kan mi, ilé ya nù. Ṣé o sí ọ̀pọ̀ mọ̀ náà wá kó? Ṣé o ló ń pè ní àdìwálàdì? Ọba ló ń pè báwọn. Ọkọ̀ tó wù àlàsọ̀. Àwọn ará sọ́bẹ̀ orúkọ mẹ́rin lọ máa ń jẹ. Bàbá, kí ni? Ẹ̀kọ́ tí sí mi, olórin kan bẹ lọ́bà tí wọ́n ti wá rí irú bàbá báyìí. Bí wa ní ọmọ dúdú kòrò mi lè kí o tètè láwọ̀ ọmọ dúdú kòrò mi lè kí o tètè láwọ̀. Yàgẹ̀bá nǹkan kì í ṣe lórí òfò lórí ìmọ̀ ni. Tọ́mọ́lá nìkan sọ́bọ̀ kì í ṣe kí lọ́rùn kí ló sọ̀rẹ́ndà kó tó ké yé ni. Tí tó kí ọ ní ohun tó ọkẹ́ bá yí ọ, kò sẹ́ni tó lè polúti ọpọlọ rẹ, ọ nígbà no retreat ló sọ ẹ̀rọ. Ọgbọ̀n olórí ẹsẹ̀ rẹ lórí fìtì ẹ, pèjá ìjọ ìdá alẹ́ ká máa túká ní èrè. Ntọ́mọ́mọ́ ni ọkẹ́ tí mi náà lèmi náà kì í. Jẹ̀bá wa ọmọ là ń kó ẹ tẹ̀lé mi. Orúkọ ọmọ àkọ́kọ́ lẹ́yìn Al-Walad, ọmọ ń jẹ́ Arahama. Wọ́n jẹ́ alábẹ́yìn náà kún. Ọmọ àgbà jẹ́ ìkẹ́ bá a bá tọ́ tá a lè pè mọ́nú ajíire lọ́jọ́ alẹ́. Kárí àwọn tọ́mọ wọn ò yàn, èló láàfin tọ́mọ ẹnu wọn ti fẹ̀ ni. Wọ́n fara mọ́kọ́ mọ́ sórí ibùdókọ̀ mọ́ fàṣìgá lọ. Bàbá òṣì, bàbá òfò, agbádá arárí gẹrẹyẹ, ebi lábẹ́ gétọ́sì. Àtàwọn ìyá àránù, wọ́n lè má sọ ẹlẹ́gbẹ́ lè wọ̀n lè sanwó sùkú ọmọ. Tọ́mọ rẹ fi parí máàdì kò rántí ràrí. Ọ̀bá náà wà ń pé tí n bá dàgbà ní sanjọ́ fún. Èló la yẹ́ fi tọ́ ọmọ bàbá, èló school fees, tẹ̀lẹ́kọ́nukọ́ mu lọ bí olówó gegege. Níléèwé aládàáni náà ni ní ti public náà ń wò pé kò sí B náà ni A for apple, B for boy, C for cat, D for dog, E for egg, F for gini, point of football.
wọ́n yóò yí padà bẹ́ẹ̀ sí délé ìtẹ́ lọ kàlá bùrọ̀ yóò sì kálẹ̀ sílẹ̀ kọ́ kó bá akàbá yóò sì kálẹ̀ lọ àbí kí wà ní wàhálà rẹ tó ọ̀ ní rọmọ tó kọjú sí ní bàbá rẹ gbé ilé tí bàbá rẹ kọ lọ fẹ́ kú sí ṣe lọmọ rẹ náà tó kú sí ọ̀sẹ̀ tó ọmọ tí ó pààrọ̀ léyìn. Ẹ máa kòwe ìrẹ́ mẹ́ta ìtòsí méjìlá ẹ̀mọ́ta wọ́n tátàrà tí wọ́n rẹ̀ sí ìdílé rẹ̀ lọ́wọ́ gbé. Kí n sọ̀rọ̀ bí n dákẹ́ nù ní onínà tí wọ́n bí láì lóyún mo sì sọ yókù òrò mọ́ sọ́ọ̀kù ó lè mú mú lọ ìrún lẹ̀ ná. Jọ̀mọ́ àṣẹ ráhámà lọmọ bàbá bàbá tọ ní yọjọ sí kùránù ọjọ ẹbí fún mi àwọn ọmọ mi sì bá mi kí kùránù 166 lọ́bàá lọ́ra màálù fúnra wọn lọ́la pa kí wọ́n wá fẹ́ lò wọ́n wá fẹ́ lọ wá sí nírọ̀lẹ́ ọjọ́ náà wọ́n wá rí pé fíìmù kún fẹ́ ga tó mi ọmọ mi kéke ọmọ mi kékeré gba ní tí mo ra fún ọjọ́ ọbí nù ìkan náà bá tún dé ogbe kínní bàbá lọ́bàá àwọn dawé ẹ̀sùn ló kún bẹ̀ẹ́ ó ní tí mo ra àmọ́ tí mo bí gẹ́gẹ́ kékèké mo láṣẹ kì í pẹ́ tí ẹ fi jẹun ọmọ àṣà àkọ́bí mi wọ̀nyí àṣẹ ti ẹnìkan kí n jẹ àṣẹ ń jẹ tí mo bínú nínú owó tí ń dá lówó oúnjẹ níjọ́ tá a ṣe kíní tẹ wá ogún ọdún tẹ wá ọmọ mi tó kéèké tẹ wà lọ́dọ̀ mi wọ́n sì ra crate soft drinks fún mi 40 àṣé kìí pẹ́ àṣà ìléwọ́jú ṣe ni àmì lẹ́mí jà sí máa ń kàn nílò ní àṣé wọ́n lọ ìléwọ́jú tọ́ wọn bàbá ọmọ mi jẹ́ ráhámà mú kí ìyàwó látókè. My beautiful Alatoke, mo lo wi dire. Wo ja la be na bo. Ma ta ta rahma. Alaja hidaya. Ni to ti baba nse yawo. Emi mo ti best man fun won. Emi mo best won. Emi mo best won je le. Je tun mi yin lori oko. Ko le bo emi best won. Ọwọ́ náà bẹ lójú àgbọn ti dàgbọ́ náà má dúró pa ẹ pètè fún ọ fẹ́yìn àbẹ́ẹ̀kọ́ èmi mo ṣe bẹ́ẹ̀ súnmọ́ níjọ́ náà tá a máàchì báyìí ọ̀là àgbọ̀n èmi gbàgbé ọ̀rọ̀ bọ̀rọ̀ ìyàwó látòkè inú ẹ̀wọ̀ ló tún níbi ìyàwó àná ẹ̀wọ̀ ọkọ náà gbàtí wọn máa lu ra wọn lórógùn. Ọwọ́ níyàwó rẹ̀ gbó bẹ́ńdẹ́ tán fún náà tó. Wọn ò jàrí wọn ò sì ní jà láíláí. Mo gbọ́ra wọn yé bàbá ló tún ní wọn aya mo sínkún. Nígbà mo kọ́ wọn ké torí ẹ̀ fapò ìgbà bọ̀. Ìmílẹ̀ ya gan ìyàwó mi kejì mo ti kọ́ kí mo wo tó sọ̀rọ̀ ń jọ fún yá hé. Ìmílẹ̀ jẹ́ bàbá yẹ jẹ́ ọmọ tí mo kọ́. Bàbá rádọ̀ náà ti rẹ̀. Sọ́dọ̀ oyà ayé èyí mo tún kàn mí ṣe mo yá ayé kàn mí tí èmi ló pọ̀. Yàyà lọ bẹ́ẹ̀ ní kó mà wá dàtà ẹ̀rọ àmàtà bàbá. Yàyà lọ bẹ́ẹ̀ yìí ṣe lọ sọ́nà dàtà ẹ̀rọ àmàtà. Ẹ tí ì ráàyè fún mi ni. Ọjọba sọ́tún fún ilé ẹ̀kọ́ pọ̀jù. Bàbá wọn fẹ́ràn mi tí wọ́n bá lọ ọ̀nà ṣùgbọ́n wọ́n yà tí wọ́n tún wá ń para lọ́nà wọ́n tún wá yà. Mo ní tí wọ́n àwọn dúkìá bàbá mi ṣe é wà dáadáa. Ẹ̀gbọ́n kò sọ́gbọ́n tá a lè dá abúlé mi yàtọ̀ sí abílítì tí wọ́n bá bí wọ́n yàn sọ̀rọ̀ kọ́. Tí mo lè dá ọkọ ọmọ kejì, a tún bí kalẹ̀ tán, ọmọ ọmọ jẹ́ zina.
Al-Imanu wal-Banuna Zinatul Hayati Dunya. Owo to mi loto awon to mo ba ti gun ko ti di lo so asi aso lo ma iwo to ba to omo re o wa kisa lojo ale omo la so omo ni yi omo leye omo ni o ko complex ti o foko e ko mall ni foko bi re si omo ni o ko ma sala ti o foko bi re si o mo la si baba wa za so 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 mi lego o kwa da je gba ni asu imi na o ko da di visit mi na ko da mo tun o ko baba won si ja du mi Nabi ji mo ko la oruko ja du mi o fi so hall mi la o ko ala je agba mustache na gba mi oruko daddy mi ni mustache fa mi oruko se o tabi la rabi mi o ro mo ra won ngbodo gbade gbe bibi ngbodo gbagbe to bi ti mo ti la lu barika ali mari mari smith mi na oruko ala je woro wa mi 4 kilometers wali banuna zinatul hayati dunya. Baba se mo ngba se be se kwa nuna aso so lo mo je e da ko to re olohun ate wa nlagbo won ri so so le je fun ran won se rahama ni je omo ta lo bi le ro pa lojojumo se rahama ni rahama ko ibanu je mo omo wole omo wole iya obirin o wole iya gbu ekun omo to sugbo sagbara omo nanu oruko omo keta ye ma je alfitna tu alfitna inna ma amwalukum wa awladukum fitna inna ma amwalukum wa awladukum fitna aso mo ta ba to ni ya fitina baba kan me ko ma re ko ya fun o wa igi fun ni amuje ejegu o tu ege fun kare loko o wa ege fun ni ori ori di koko ege atu lo ba so fun lo ba nabi anabi no wa mo loju wo ko ko o si na baba re soro ko mo ni o o la nabi a wala takfu ma laysa laka bi ilm so so ju re anabi ni ba bi oloko won lo so mi o so mo tu harba o lu mo so ni ogun o ni mo gbogun ti na nu oloko ro nu o ba lu o gbogun ti bi o ni gba ti o garu ku geko bo lo fi mi si o lu mo lo ko ma daran o lo gbo eran da lo ko fun mi ko fun la gbo eran baba eran da ti meyan la ma dangi o lo na de ki ma na lo ku انما اموالكم فبابا يبيتي نو مني كي يوسي واو بوبو اجو ايو ما بو بي ريلكون بابا مي اسو متا ابا توري فيتينا واو واو ندوت مان با ايو ري جا تورو بو في لاجا ني فون ني با ني جا بان اومو ري بو اومو يا اولو لو في فا لسه اسن تي ني فا كان غا لوتي بالي لو باتون baba al-awore mi e ma jọ je fitina e jo je rahama ati zina e gbo bi o ba ti so fi so lo ni pe emi mo bi al-agorowi e je lo le pe mi na mo bi la baja lara tito ilu la fi to mo jo ba sanjo njẹ ti mo ran ma mi ni meka years back o kere ngba yen ti mo ran ma mi ni meka awa ti meka de ha won baba yen ti rayi
ọkan tó kú tí ò rí yanjú tó fi kú lọ yanjú máme sọ bẹẹ ni o ọkan tó kú tí ò rí yanjú lọ yanjú tó fi lọ bọ́lọ̀ sọ wárí lónìí tọ́lọ̀ ń bá pa àwọn ẹgbẹ́ tí wílẹ̀ rùn ìtùnú mi ti pé àlájá àti wọn máa pè mí ní ń bà mí lọ́kàn jẹ́ mo sì kéré ń wọ̀ ń gbà yẹn lọ́wọ́ ni wọ́n sì pè mí lóko àti àdúrà àfáàfá àdáfà sí orí rẹ̀ a ní mú ìdí àbí tó a bá fẹ́ lọ́rọ̀ wọn ni fún ọmọ ìyá tó bí mi gẹ́gẹ́ ó wà láyé dìsí mo ti dàgbà má mi ti darúgbò aláhàkìwà àmì àmì tí náà nira rẹ̀ jẹ́mọ́ kọ́ mo tún lè jẹ́ ráhámà àwa yóò ti lọ gbàdọ̀ àwìn fún atẹ́fi sanwó skuwari ǹdọ́ tó fẹ́ kèmí nìkan tí nìṣẹ́ lọ́wọ́ má mi ti fún lọ fòrú yáwó rì ǹdọ́ tá san padà mílíọ̀nù sí la fi san bàbá tí wọ́n ti gba prepaid salary pé oṣù tí ń bọ̀ tí ò tí ì dé ẹfún mi lówó rẹ torí wọ́n fẹ́ san school fees wa níbi tí mo ti kó yìí torí teacher ní dáàdì mi wọ́n teaching náà fi tọ́ mi arabic teacher àti arabic islamic arabic and islamic ilk ṣe lọ́wọ́ dáadáa lónìí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ wà níbi tó mú fẹ́sùn st morris ìgbàtà jẹ́ẹ̀tì tí wọ́n ń tọ̀ jáyé orí rẹ̀ pẹ̀lú sí ká ẹsẹ̀ mú orí rẹ̀ burú ọyọ orí rẹ̀ wò lọ ń jẹ oúnjẹ òfò èyí ó tọ̀ ọmọ ní bàbá o ìkẹrin tẹ́fì yọ̀ǹda mi tí mo lọ sí ilé olúòru lọ́dọ̀ sí ògùn jaburata ìbẹ̀rẹ̀ máa tún darí sí nísìnkí tó wà máa lọ lílọ́sùn àṣẹlẹ̀ kẹrin àdúgbò ọmọ ará di ọ̀tá fún ni. Ìnà mi ni a sì wá kí kọ́ wá wá láàrin kọ́ àdúgbò. Bàbá tó ọmọ lè dọ̀tá ẹ̀ná náà wo àrídájì yẹn fọ́kàn wọ ìgbà òwò ìgbájú ọmọ lu bàbá rẹ ọmọ tó àbá tó lu bàbá rẹ tẹ bá rọmọ tó jẹ ọ̀tá fún bàbá ẹ gbogbo tó bàbá rẹ bá fẹ kò ní bá fẹ yóò mọ lóò dákun èmi ń lọ lẹ́nu mẹ́rẹ̀ ni mo kà ìtọ́ bàbá ẹ̀kọ́ ọmọ rẹ ó jẹ́ ni ó ṣiṣẹ́ tọ̀ tọ́ bàbá ẹ̀kọ́ jẹ́ rahama tọ́ bàbá ẹ̀kọ́ jẹ́ zina sísẹ́tọ̀ tó abẹ́ kó jẹ́ fìtìlẹ́tù tó sì fẹ́ kó jẹ́ àdówò sísẹ́tọ̀ mo ti wí tèmi gbogbo ọ̀dọ́ tí ń gẹ fìlà fífítì tàùsà ká ẹbí sórówó skúù ọmọsán ìwọ lọ́sọ̀ àtànlọ́mọ rẹ̀ ọba bẹ̀kẹ́ wá tọ́ ọmọ ẹ̀kọ́ mọ̀ lásán lọ́rùn dá tọmọ rẹ bá yàn ọ́ jèrè wọ́n gbọ́ kó jí kó bà kò jí bá ẹ̀gbọ́ abẹ́ ẹ̀gbọ́ síwìlọ̀ rẹ̀ lẹ́wà ẹ̀gbá húsá ni ọgbà ṣẹ́ṣẹ́ ṣọ́ṣọ́ sáré kí n gbọ́ náà lọ dọ́là dání ó ló ń gba húsá ó pẹ́ ká sí láti gbùsù làbá lọ ẹ́sìpẹ́sì owó ni àwọn lọ abí èkìtì òru mo fẹ́ kó lọ́fà àwọn ní ká mú tí lọ́nà méjì wọn ní sẹ́méjì ìdẹ́rẹ́bì sáà kóyí olùkúwọ́ ju mi jẹ́ àwùjọ àgbèrè wọn lọ́pàá ọ̀sán ọ̀gá ẹsẹ̀ lọ́wọ́ sẹ́pẹ̀lẹ́ o èyí ń yọ ọ̀gbẹ́ wẹ́rẹ́ ha ìwé àwọn kàṣí àdúgbùsì bọ́ọ̀dà rẹ̀ ó yà gbó ní ọkọ̀ onílẹ̀lẹ̀ àdúgbò owó ọ̀dọ́ sáré rí máa lọ wọ́n bí ní kò sójú ẹ̀ orí àmọ́ àgbẹ̀gbẹ̀ rẹ̀ lórí àgbáwọ̀ ọmọ rẹ̀ lè mọ̀ fún un
Amen.